kọrin o mo jó mo yọ̀ mo kọrin mo jó mo yọ̀ mo kọrin o mo jó mo yọ̀ mo kọrin Òjó Elizabeth Jùmọ̀kẹ́ ló ń ṣọjọ́ ìbí mo jó mo yọ̀ mo kọrin ọmọ o èèpẹ́ dàgbà ọmọ o èèpẹ́ dàgbà kékeré jòjò ló mọ bí tèmi ọmọ o èèpẹ́ dàgbà. Kògókògó agogo tó ń ró nílé Olúgbọ́n ohun tó láti kẹ ni wọ́n ń ṣe. Ọ̀wàrà òjò fẹ́ balẹ̀ nílẹ̀ yìí mo fẹ́ borin ewìwí nǹkan etí òkè gbéra ńlẹ̀ kó olú ti sàlẹ̀ gbàgbàgbà kó jẹ́ Kádéwálé Akéwì ó pèdè. Nítorí pé bí mo gúnyán fọlọ́run ọba kò ní jẹ bí mo tẹ̀bà pẹ̀lú ọlọ́run ọba ò ní jẹ̀bà kò ní jẹ̀fọ́ ká tó sọ pé àjọbẹ̀ ẹ̀yọ̀ ni ọba tó tilẹ̀kùn ìbàjẹ́ tó ní kọjọ́ wà níyọ̀tọ̀mù. Ara ń ro mí paracetamol sí lọ́rọ̀ ọba mi Èdùmàrè ò ní fi fẹ́ǹsì kìwẹ̀fọ́ rí iṣẹ́ ọlọ́run ọba wọn ń dáfù púpọ̀ jù. Kí la wọ́n ń ṣe lọ́jà òní o ṣé wọ́n ń ṣílé ni àbí wọ́n ń kó mọ jáde ìbéèrè nìyí o fún gbogbo mùtúmùwà. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi náà ni wàyí wọ́n ti ń jẹ́ kó yé mi pé Òjó Elizabeth Jùmọ̀kẹ́ Àyọ̀ní ló ń ṣọjọ́ ìbí o òní ló ń ṣàjọyọ̀ ọjọ́ tí wọ́n bí tó ti wà lókè èèpẹ̀ mo bá ló yẹ kí n kọrin ewì níbẹ̀ kí n kó lóríire. Òjó Jùmọ̀kẹ́ Àyọ̀ní ló ń ṣọjọ́ ìbí gbogbo wa pátá la gbọ́ nípa rẹ̀ ó jọ wá lójú gbogbo wa pátá la di gbátá di garawa èrò yàwá kí wọ́n wá wò ẹ́ o ó dá mi lójú o ní ìjọ́mọ tí ò wúlò èrò yàwá kí wọ́n wá wò ẹ́ kọjọ́ ó tó lọ kó tó dàríyànjiyàn tó bá yá gbogbo wa la ṣara kínkín nínú aṣọ máa dúpẹ́ lọ́wọ́ olúọba Elizabeth Àyọ̀ní ìwọ ń bẹ láyé lọ́jọ́ òní ọ̀wà láàyè ọlọ́pẹ́lọpẹ́ yẹ ìwà dúpẹ́ ọlọ́pẹ́lọpẹ́ yẹ torí pé ọ̀pọ̀ yẹn lẹ́jọ́ ọdún pọ̀pẹ́ ra mọ́tò ra kẹ̀kẹ́ lọ́dún tó kọjá àtọ́gbọ́n ètèrò ńkọ́ Àyọ̀ní mo ní wọ́n ti dẹni àǹdàrò wọn ìwọ tó wà láyé tó wà láàyè yìí tó wà lọ́gbọ́n lórí ju gbogbo ẹni tó ti báyé wá tó ti báyé lọ àbí ká wá sọ pé ìwà wọ́gán wá dára lápọ̀jù so mọ̀ pé yẹ kó o dúpẹ́ jù bẹ́ẹ̀ yẹn lọ kó o dúpẹ́ lọ́wọ́ Jésù lókè mo ní ọdọọdún ní sápóoruwé Jùmọ̀kẹ́ ọdọọdún lè rù wá wà ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ ìwọ ò ní kú èmi ò ní kú bó bá dìwòye àmọ́dún kórí ó jẹ́ kó o tún lè ṣe tọdún tó ń bọ̀ láyọ̀. Òjó Elizabeth mo ní ọdọọdún ní sápóoruwé ọdọọdún ní kó o máa bẹ bọ́mọ aráyé bá sọ pé òní kádùn Jùmọ̀kẹ́ mo ní ọlọ́run ọba òwí bẹ́ẹ̀ bọ́mọ ènìyàn bá sọ pé òní lè rọ́dún míì ṣe mo ní olúwa ọba òwí bẹ́ẹ̀ gúnugún kì í kú léwe wàá dàgbà wàá darúgbó kẹgẹrẹ Elizabeth máa gbọ́ o wàá dàgbà wàá darúgbó kẹgẹrẹ agẹmọ rẹ òní kú ní májèṣín òdìjọ́ tó bá gbó tó bá fọ̀pá rìn àti wáyé àtìgbésí ayé ẹ̀dá bí adìyẹ yẹ́yìn lórí bí wọn ò bá fẹ́yìn náà ní tútù yóò ṣàbálẹ̀ bọ́balẹ̀ lógún ọjọ́ apamọ́ lákọlábo bọ́ba jí akọ alógbe lórí ṣaṣa abolọ̀yẹ̀lẹ̀ òkùnkùn abomi ọbẹ̀ lóòrè bọ́ba wá pamọ́ òun náà tán ní sàbá ọmọ akéṣí oṣí o bẹ́ẹ̀ tí òròmọ́ bá ti rìn rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ló ti ń wo ọmọ rẹ̀ láwòrìn àtòròmọ́dé àtòkòkò lóṣù lọ́dún lọ́jọ́ kólówó rẹ̀ ó lè máa kájọ́ kadùn wọn. Elizabeth Jùmọ̀kẹ́ Àyọ̀ní mo ní ìwọ tó jẹ́ èèyàn láyé bó o bá kadùn ẹ kò léèwọ̀ ọlọ́jọ́ ìbí máa gbọ́ o gbogbo ohun tó jẹ́ gbogbo ohun tó dà gbogbo ohun táyé fi ń fò ní pè ọ́ kò sẹ́ni rántí tọrọ rẹ̀ lọ́jọ́ kẹjọ tí wọ́n kó ẹ jáde bí ọmọ tuntun. Elizabeth mo ní ọjọ́ ń gorí ọjọ́ oṣù yí padà ó sì kádùn lọ́mọ aráyé fi ń sọ pé o ti wà nípò àgbà ó dáa ká máa kájọ́ ìbí wa Elizabeth ó dáa ká máa kájọ́ ìbí wa bá wà lókè èèpẹ̀ lálẹ́ rí ọjọ́ ìbí kà ní èlé ẹni ọlọ́jọ́ bá ti dé bá kò lè ka nǹkan kan ibi ọba kájọ́ dé tágídí ayé fi pin lọ́kájọ́ mọ́ ìwọ tó jẹ́yàn láyé bó o bá kadùn ẹ kò léèwọ̀ mo ní ọdọọdún ní sápóoruwé ọdọọdún ló máa bẹ bí bẹbẹ ti ń bẹ lọ́gbára lọ́wọ́ ọlọ́run ọba òní mọ̀ọ́sìn ìbànújẹ́ ayé òní kàn ó máa bá mi ṣàmì kó o gbé tó àmì mi. Òjó Elizabeth Jùmọ̀kẹ́ Àyọ̀ní mo ní kó o jẹ́ kí n wá kí ọ̀rẹ́ lé bàbá rẹ níbi tí wọ́n gbé bí ọlọ́mọ mo ní ìwọ lọmọ alágbẹ̀dẹ ojú ni mo rọ ara alágbẹ̀dẹ ọmọ awórin túnirọ bá a kí wọn nírè wọn kì í jẹ́ ọmọ owú ni wọ́n fi jẹ́ ni ọjọ́ ìbéèrè bá dé méjì lọ́dọ̀ wọn gógó a kì í bímọ nírè kó pòṣí owó ọkọ ni òní rọ àbọ̀bẹ ni ẹrú onírè nírọ̀bẹ́dẹ àwọn òwòfà bíi arọ bàbà ọmọ bíbí onírè ni rẹ̀ mú ṣékélé ọmọ rọ́wọ́rọ́wọ́ bálágbẹ̀dẹ ò rọ́wọ́ tọlọ́kọ́ta ládàá wọn máa sọ lọ́nà oko èjìgbọ́jọ́ wọn alẹ́ múrin awo jẹ ọgbẹ̀rì ọmọ péyàn alágbẹ̀dẹ òranrin
àìtètè wáyé ń dùn mí o, ìbá tètè wálé. Ilé mẹ́ta ni bá bọ́ sí, bí mo jọ́mọ ẹlẹ́ran máa máa fọ́gun, bí mo jọ́mọ alákàrà máa jẹ ìrúnrún àkàrà, bí mo jọ́mọ alágbẹ̀dẹ máa dún lójú máa dún lẹ́nu máa ṣàgbọ̀n ọ̀sàlẹ̀ wóríwórí. Ìrèmọ̀gún ọmọ àwíṣẹ̀, ìrè ló ti ń bà lò mọ́kọ́ fún mi wá. Èmi ní òní múṣu bọ̀bọ̀ alágbẹ̀dẹ, ọmọ awó ni túnirọ, ọmọ fínáfínà ń bẹ̀rẹ̀ nù alágbẹ̀dẹ, ọmọ àgbẹ̀dẹ fọ́káfíkì lóhun ẹ̀wìrì. Mo lẹ́yìn lọ́mọ abúlé ṣòwò, ẹ̀yin lọ́mọ onírè lọ́yàn lé nínú ilé bàbá tó bí ọlọ́mọ, ẹ̀yin lọ́mọ onírè nídìí àgbà. Ẹ̀ǹlẹ́ o, mo kí yín púpọ̀ púpọ̀. Òjó Elizabeth Jùmọ̀kẹ́ Àyọ̀ní, mo ló ti sọdún èyí kórí ó jẹ́ kó o tún lè ṣẹ̀mí àsọdúnmọ́dún. Ìní máa bá wọn ṣàwọ̀ àsọdúnmọ́dún. Ìwọ tó sọdún yìí kórí ó jẹ́ kó o tún lè ṣe tọdún tó ń bọ̀ láyọ̀. Ìbànújẹ́ ayé ò ní kàn án o. Jùmọ̀kẹ́, ẹni bá ní kó o kú kún ọ́ ṣáájú ẹkú dandan. Èèyàn tó ní kọ́ méje èèyàn láyé, ó dá mi lójú olúwa rẹ̀ ò ní jẹ́ èèyàn. Mo dúró báyìí náà kí n má bàa wá jẹ̀kọ́ tó léegun. Adéwálé Akéwì lèmi ń jẹ́, Adélékè lórúkọ bàbá mi. Ibi ìwà mi wá tẹ́ mi lọ́rùn dé ni pé mi ò jẹ́wẹ̀ tajọtaṣọ, bébí bá ń pa mí mo máa ń jẹun. Èmi gangan lọ̀jọ̀gbọ́n ọmọ tó ń fọwọ́ ọ̀tún bùkèlè.